láti ṣe ìwádìí wa fún ọjọ́ tayọ sọ́tọ̀ láti fi ṣe ìrántí àwọn tó ti kó láàrin wa àwọn òkú ọjọ́ tí gbogbo wa mọ̀ sí 1er novembre tó jẹ́ tòsìn asúmọ̀ bàbá wa Chouibou gbangbadé AMIDOU láti ìlú sakété láti sọ̀rọ̀ díẹ̀ fún wa nípa ọjọ́ náà ọdún tòsìn ọdún yóò dalẹ̀ a fún máa ń ṣèrántí àwọn òkú wa yóò ti kú àwọn bàbá lába nítorí àwọn bàbá lába wọn yẹn àwọn dé gbogbo abílẹ̀ ìyá sì jẹ́ pé rí àwọ̀ orí wọn wọ́n rí àwọ̀ nítorí òkú yòókù kọ̀ lọ́bì kan àyèmọ̀ kan pọ̀ yíyà dé ẹsẹ̀ ẹ̀sìn ìgbàgbọ́ yóò sì dé àtẹ̀sìn àdáyébá yóò dé ẹsẹ̀ òun lọ báyé jẹ́ àwọn bàbá àwọn ìyọ́ ṣẹrúgbẹ̀ ọ̀nà ìyàn ọjọ́ dé gbàgbọ́ ajẹ́ mọ̀lẹ́ ajẹ́ oníkíní wọn ò fún ṣẹṣẹṣẹrẹ o ẹ̀sìn ọ̀làjú yóò dé sẹ́yìn ló mú gbogbo ẹgbẹ́ afọ wọn ò tó gbo fóònù ẹ̀kọ́ retí òkú àfa àwọn ẹsẹ̀ wọn ta ń gbowó wọn lè ká sàlùkù rání kalẹ̀ fún àwọn bàbá rí ìmọ̀ kò sí fún ẹrin bí wọn ti ní gbàgbọ́ sọ pé eégún yẹn báwọn bá ti pè akókó dá wọn gbọ́mọ kò rí ṣe bí wọn bá ti lọ pé eégún àdá wọn gbọ́mọ kan ibi iṣẹ́ dá wọn fún alábòyí kò rọmọ bí wọn bá ti lọ bẹ wọn ti dá wọn ojú sọ pé dandan rọmọ bí ẹ̀sìn ọ̀làjú ló mú gbogbo ohun lọ fún bàjẹ́ lé gbogbo olúfowó ọ̀pọ̀ wọ̀ sí ọlọ́run máa fún gbogbo ọgbọ́n ṣe. Àwọn tó ti kú àwọn kò wọ́n máa sọ pé wọn ò tún jẹ́ nǹkan kan ní ayé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ bàbá wa ó sọ̀rọ̀ díẹ̀. Yọ̀nà ṣẹ̀ṣẹ̀ a lójú orí wọn bọ́jà tàpálẹ̀ ẹlẹ́kan síbẹ̀ ètò yẹlẹ fún ṣojú eégún sọ pé àwọn bàbá wọn yóò bá ti kú àwọn ṣojú eégún síbẹ̀ àwọn mọ̀gbò lọ́bẹ̀ àfúnrétí àwọn òkú náà lẹ alápàdíyẹ fún ọlọ́tí wọn mọ́tí lọ olóbi ọmọ bí lọ lábàyí ti ṣe ara ti tọ ni ìyẹn jẹ pé àwọn yòókù yẹn wọn ọlọbi kan kú yòókù ọlọbi kan lọ fún ìrètí òkú lẹ onígbàgbọ ìyẹn ti tán sọ pé rí àbókù ìrọgbọ ti kú ó ti lọ sùn ó ti lọ kó sú làwọn náà ṣe ń ṣèrántí ni wọn ṣe ń bẹ mísà ni wọn ṣe ń ṣọdún túṣẹ ètò òní yóò bí ènìyàn kan ònìyàn kan ní bí ènìyàn kan lónìyàn kan fún jẹ ènìyàn kan àwọn yóò bí wa yóò sì ti ń lọ yẹn àwa nígbàgbé wọn ẹrin lọmọ ìyàwó náà jáde ìyọ bá jáde kó ọ̀rọ̀ fáwọn náà kò ní gbàgbọ́ wọn náà ìgbà wọn náà bá dàgbà bá wọlé lọ wọn mọ̀ ọ̀rẹ́ tiwa. Ìdílé àbí àwọn ohun ìdílé wa ó jẹ́ nǹkan pàtàkì tí àwa èèyàn a gbọ́dọ̀ tẹríba fún. Bákan náà ó tún jẹ́ nǹkan pàtàkì fún òkú nípa ká ṣe ètùtù bí èèyàn bá ti kú. Ó sọ̀rọ̀ díẹ̀. Àpẹran fónìyàn wọn jẹ alápẹ wọn sí gògiri olómi ẹ máa ń pètèrè nọlé a sì dáhùn báwo di gògiri ẹyìn ọmọ náà bàbá mi o ìyá yìí pọ o a ta ọtí sílẹ lọbalà bá àwọn ìyá fáwọn yọ ọwọ po àwọn ẹlẹ́yìjọ àbí ọbọ wo fá fún wọn àti òkú ọ̀ràn ń tọrọ ń jẹ ọdọ ọfẹ ṣé bí ẹ ń jẹ wọn yé òun náà sẹyìn kò rí nǹkan jẹ ọhún àwọn ti bí ẹ ń ṣàdúrà fún titi wọn àwọn ń gbé oúnjẹ lọ ọdọ fọwọn fámílì kìtì wọn lẹ àwọn yóò bí wẹ àwọn náà ò rí jẹjẹ dáadáa ẹn la ṣàdúrà fún wọn a sì ta tí sí ojú eégún a máa jìyẹ fún wọn fọwọn ènìyàn bá yẹ jẹ ìpọdún túṣẹ jẹrin fọlọrun fóni ṣe. Láti parí ọ̀rọ̀ rẹ̀ bàbá wa Chouibou gbangbadé AMIDOU. Akọkọ tán bí gungun dààmú nìyẹn mo mọ parẹ à ń ṣe ọlọ́run sì fún gbà fún ni inú rẹ̀. Ọ̀ọ̀ta ọjà ibi iṣẹ́ ọ̀lọ́ dédé bọ̀ wá dọ̀mí wọn bá mú yọmọ bá nágbà mọ̀ ń ṣe fẹ ẹ sì máa ta. Àbáyé ń dààmú nìyẹn lẹ ọ̀nà yẹn mọ̀ á ṣe fẹ ó rójúrun sùn bó o débi tansíọ̀n ìyẹn ń ṣe àwọn ènìyàn wọn yẹn a mọ̀ parẹ́ àárẹ̀ rọ apá rẹ̀ ṣe wọn yẹn bó bá ìgbóniyàn jinlẹ̀ a mọ̀ parẹ́. Iṣẹ́ ìyàwó ọjọ́kọ̀ tì iṣẹ́ ewé ká máa jẹ́ ewé ká máa wá gbòye àwọn jogú rẹ̀ lẹ̀. Bàbá wo bí bàbá tèmi eléwélé ọlọ́gùnmọ́lẹ̀ yọ jẹ́ gbajúmọ̀ ojú ọyé ìgboro ṣakété à ń gbé tí ọjà. Bàbá wo tó bí ìyá mi Hasan Hussein ewé ni wọ́n ń já ọ̀dọ̀ fọ́wọn làwọn gbé kọ́mọ̀. Iṣẹ́ ò bọ́ ń ṣe ọmọ rẹ̀ á padà rẹnu rẹ̀ òun lè mí jẹ́. Asien brancherie agbátọ̀ inú fún ẹ̀kọ́lù kúpìmẹ̀ etí odò ibẹ̀nìgbé inú fún gbogbo wúwe àwọn ẹlòmíì pé náà gbọ́n gbogbo wúwe etí odò ibẹ̀nìmọ̀ máa ń gbé